ẹ̀yin ọmọ yorùbá ẹ má sùn o, ẹ tètè jí gìrì sọ́rọ̀ àwọn jàǹdùkú agbébọn tí wọ́n fẹ̀sìn bojú ya wọ ilẹ̀ yorùbá. lóru làwọn jàǹdùkú yìí ya wọ igbó ìjan ní ìkéré-èkìtì. ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ẹgbẹ́ oòduà people's congress reformed lábẹ́ àkóso ambassadọ olùdáre ọlátẹ́jú adéṣọpé oòduà. àwọn ẹṣin ò kọkú náà bá ti gbèrú àwọn ará ìlú ìkéré-èkìtì látẹ̀yìn. ẹ̀yin náà ẹ wo àwọn ọ̀kadà tí wọ́n gùn wọ̀lú lóru. àmàṣetán gbà lọ wọn lálẹ́ àná mi nínú igbó àmàṣetán gbé wà ní àmàṣetán fúlàní tá a gbà lọ wọn lálẹ́ àná ni àwọn OPC gbà lọ wọn OPC kẹrẹ. ṣé láti bí ọdún méjì sẹ́yìn làwọn jàǹdùkú náà ti ń ya wọ oko olóko nílẹ̀ yorùbá. wọ́n ń kẹ́ran wọn lọ jẹ oko ìrẹsì, oko gbàgúdá, oko kòkó, oko ata àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wọn ò fẹ́ kọ́mọ káàárọ̀-oòjíire ṣiṣẹ́ àgbẹ̀ yanjú. wọ́n fẹ́ẹ́ ba iṣẹ́ àgbẹ̀ jẹ́ mọ́ ọmọ yorùbá lọ́wọ́. bẹ́ẹ̀ iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. wọ́n ń ṣe eléyìí kí wọ́n lè máa kó oúnjẹ wá láti ilé wọn nìkan, kówó tiwọn lè máa pọ̀ sí i. gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ní nǹkan bíi aago 8 àárọ̀ kùtùkùtù ni gómìnà ẹgbẹ́ OPC reformed nípínlẹ̀ ondo comrade délé ọlọ́runfẹ́mi gbọ́ ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn ará ìlú. lójú ẹsẹ̀ lòun àti ikọ̀ rẹ̀ ti jí gìrì sọ́rọ̀ náà. bẹ́ẹ̀ ni wọ́n tọpinpin àwọn báńdíìtì náà wọnú igbó tí wọ́n gọ̀ sí. wọ́n kó wọn bíi ọmọ yọyọ pẹ̀lú alùpùpù ọ̀ràn tí wọ́n fi ń jí àwọn ará ìlú gbé. àmàṣetán gbà lọ wọn lálẹ́ àná mi. lóòótọ́ wọ́n ti fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún ìtẹ̀síwájú ìwádìí. àwọn fúlàní tá a mú nìyí o, àwọn haúsá àtàwọn àǹdà ìkẹrẹrú lọ́nà igbó ìjàn àwọn nìyí o, àwọn tẹ́ kidnap lọ́nà igbó ìjàn àwọn lélẹ̀ o, haúsá ní gbogbo wọn fúlàní. bójú ẹ sókè jọ ọ̀nà igbó ìjàn àwọn ní ẹ̀rí wọn máa yẹ pọ̀ tó àwọn tá a mú ẹ̀rí bá àwọn OPC lọ mú wọn OPC ló mú wọn. ṣùgbọ́n ẹgbẹ́ OPC reformed lábẹ́ àkóso ambassadọ olùdáre ọlátẹ́jú adéṣọpé oòduà ti ṣèlérí láti fọ̀rọ̀ ààbò ilẹ̀ yorùbá ṣe ojú ní alákàn fi ń ṣọ́rí káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀-oòjíire. bí o bá wàá fura sí ìrìn àwọn kan ládùúgbò rẹ, sáré pe nọ́ńbà yìí 08035013600 lẹ́ẹ̀kan sí 08035013600 tàbí kí o tẹ àtẹ̀ránṣẹ́. lójú ẹsẹ̀ ni ẹgbẹ́ OPC reform ti máa jí gìrì sọ́rọ̀ ìpè náà. wọn kì í fi ààbò ilẹ̀ yorùbá ṣeré. olè ara olè ẹ̀mí kò ní í jà wá láṣẹ elédùmarè, ṣùgbọ́n káwa náà ṣèrànwọ́ lórí ààbò ara wa o. OPC reformed ló ní ààbò ilẹ̀ káàárọ̀-oòjíire ló jẹ àwọn lógún.